confrérie Ogboni Igba Iwache authentique du Bénin et de l'Afrique centrale s'est réunie au palais de Sa Majesté Idrissa Awoyemi Imunga pour consulter l'oracle Fa dans le souci de vite remédier à la pandémie coronavirus COVID-19 ce jeudi 26 mars 2020 au quartier Zumpa à Porto Novo. D'après la consultation, le signe apparu est le Tula Woli. Et pour faire les sacrifices, les mesures seront prises, surtout donner manger à Tolegba et plusieurs d'autres interdictions, à savoir les voyages. J'exhorte toute la population béninoise à respecter les recommandations du gouvernement. Car nous tous, nous savons que le gouvernement ne prend jamais de décision à la légère ni en l'air. Si nous respectons les règlements que le gouvernement nous a fixés, c'est d'abord pour notre bien, à savoir respecter l'hygiène de vie. Parce que l'hygiène est fondamentale dans tout ce que nous faisons. Et dans nos sociétés traditionnelles, pour ne pas dire endogènes, nous avons l'habitude de prescrire l'hygiène. Donc c'est dans nos germes. Ce n'est pas une nouvelle méthode pour nous. Nous avons l'habitude de donner, la primauté à l'hygiène. Alors, si nous avons convoqué le collège des sages de la fraternité Ogboni Igba Iwache dit Iwarefa et les responsables de chaque localité Ogboni Igba Iwache dans tout le Bénin, c'est pour tout simplement demander à l'oracle quelle est la voie à emprunter pour pouvoir venir à bout de ce fléau qui est une pandémie qui menace le monde. Et Dieu merci, à travers l'oracle, l'art divinatoire géomancique, le prêtre du Fa nous a permis de savoir quelles sont les cérémonies à faire. Nous sommes en train de nous atteler pour que ces cérémonies soient faites dans chaque localité. Alors, nous rassurons les autorités de ce pays que nous ne les laissons pas. Nous sommes avec eux en chair et en os et spirituellement. Et toutes les cérémonies qu'incombe la lutte contre cette pandémie sera prise en compte et nous ne relâcherons pas. Nous sommes convaincus que Dieu aime le Bénin et que nous allons triompher de cette maladie. Nous coronavirus de to ahwanton to lepo ujiwe mi wa kan fado do na mi na wa gbonbo ahwan eton ma na fun to mi ton me bo to de me so ahwanton le ahwan lona chi to flen le po wezon bo Kábíyèsí mi ton Ọba Ògbóni Ìgbà Ìwáṣẹ̀ mi ton Idris Imunga edo yuro mi wa Ògbóni Ìgbà Ìwáṣẹ̀ ton le po do afọ mi ton ni pé mi ni kan fado nloji de mi kan fadeji mi mondomo lo àwọn lo e mo bi o Benin to ama o to je won yin hlan na mi na agbonbo na ya wo echi bo ina so kuzo to fide to funfun le o jiwe mi kan fado fide pe de ogbonu sin vita ino vilete awutro ma bi oflen mi lo yan e wo ezomo asan lo ma ja mi de pari e ma ja mi o meyu de pari file bi meyu de to gbeji le asan lo ma ja mi de ene wutu e mi ene se tonu nata no na ko de do mais mi to le ni se tonu nata no gbogbo na ide le ye ni ma ton gbe lo gbe bu o ye ni ma ton fi no ni toju fi etan nte ko de aholu ro ba mi ton ta ran ko de do lo mi se ko etan no emi ran ba ye gbe ba yi asan ibi o to me de yan iro jan corona virus e yo yi mi na tete de go lo bi e awo Ògbóni Ìgbà Ìwáṣẹ̀ Benin ton mi mo fan jẹun eton asan loton ebi o Benin to me e o to ho la lo me ho ìwénu eyin awo to bi o to me o fa jan e iro mo tin do na van wi wa le mu iran wa do duro asan loji. Àkọ́kọ́ na ká kọ́kọ́ gbọ́ràn sí ìjọba lẹ́nu ká gbọ́ràn sí ìjọba lẹ́nu gbogbo ohun tán ní ká ṣe ibi tán ní ká mọ́ tẹ̀ tán bá ní ká dúró ńbẹ̀ kan ká dúró ńbẹ̀ torí ìyẹn là kọ́kọ́ ná torí àwọn ni wọ́n ń fi ìmọ̀ papọ̀ pẹ̀lú àgbáyé ni wọ́n ríran rí ibi tí àìsàn yìí ti dé àti ibi tó ti ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ tábàyè tí ní ẹ dúró ńbẹ̀ ẹ jẹ́ ká dúró ńbẹ̀ nítorí kó má bá wa náà ni. Pendant que d'aucuns soutiennent la décision du communauté, d'autres sont satisfaits de la consultation faite. Notre présence, c'est juste pour soutenir ce qui a été décidé au sein de cette communauté. Tout ce que on vient de faire, vraiment tout le monde en est satisfait et que les sacrifices
soit exorcé. Nous devons mettre to wa wenu to mekole si wenu. Nido awutu de na biotome. Ino susa. Bono poloto mekole ino susa. Mina mo eno ke ndi pala de bono zeko kolo de nu. Bono poloto no we susa susu ni awutu jabu mweha eno ho. Owe monkoton we me basio awo bonle wa de to fi afunu we. Na do gwa lona otoga meton de basi Patrice Talon do ucho maga ben le popata nu yende mi do lo yesu na gwa le ni to flen. Mo kọ́kọ́ kí àwọn gouvernement wa, mo kí ìjọba wa ìlú Benin tí ààrẹ wa àtààrẹ wa Talon pé a rí gbogbo wàhálà tí wọ́n ṣe rògbòdìyàn tí wọ́n ṣe kó má bá àsùn wọn náà làwọn náà fi ti ìṣẹ̀ṣe bọ́ wípé ká fi ìṣẹ̀ṣe ká fi ràn wọ́n lọ́wọ́ kó lè fi ṣeéṣe gbogbo òfin tí wọ́n sì pa àṣẹ tí wọ́n pa ó yẹ kí gbogbo ọmọ ìlú pátá ká tẹ̀lé kí ó lè fi rọ̀ wá lọ́rùn ká má fi rárun panipani nílùú wa. Ìdí ni a fi wá ríra wa ń bí ní òní láti lè ṣe àgbéyẹ̀wò bí torí bí ọ̀rọ̀ bá rójú nígbà ìwáṣẹ̀ Ọ̀rúnmìlà là á bi léèrè bí ọ̀rọ̀ bá fẹ́ dàrú nígbà ìwáṣẹ̀ Ọ̀rúnmìlà là á bi léèrè òun ló fa ni kábíyèsí wa ọba Ìmúgà Awóyẹmí tán ṣe ọba Ògbóni ìgbà ìwáṣẹ̀ ti gbogbo Afrique centrale àti Benin náà fi po gbogbo wa tí a jẹ́ olórí ní àyè kọ̀ọ̀kan wípé ó yẹ ká ríra wá ń bí lónìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́dọ̀ ààrẹ ìlú wa, ọba ìlú wa, president ìlú wa tá à ń pè ní Athanase Patrice Talon fún iṣẹ́ ribiribi tó ń pọ̀lú àwọn mínísítà ẹ̀ tí wọ́n gbéṣe ní eré ọ̀rọ̀ àmódínà àtìgbà tí bàbá wa yìí ti bọ́ sórí oyè a rí iṣẹ́ ribiribi tí ń ṣe káàkiri ìlú Benin. Èyí la kọ́kọ́ fi kíná a sì tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó bá wa gùn lẹ́mìí kó dà á lágbà kí ọpọlọ ẹ̀ kó mọ́ kúrú gbogbo àwọn mínísítà tí wọ́n sì ń bá ṣiṣẹ́ kọ́lọ́hún jẹ́ kí ẹ̀mí gígùn ó jẹ́ tiwọn náà gbogbo ohun tí à ń pe gbogbo ọmọ ìlú Benin káfátà sí ni wípé kí ni ẹ jẹ́ ká gbọ́ràn sí àwọn ìjọba wa lẹ́nu gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ní ká gbé àwọn òfin tí wọ́n gbélẹ̀ nítorí àǹfààní tiwa náà ni tí a bá tẹ̀lé gbogbo alámọ̀ wípé ìṣẹ̀ṣe fún rẹ̀ tẹ́lẹ̀ ó sọ̀rọ̀ sí ìmọ́tótó gbogbo àwọn ẹ̀sìn tó sì ń bẹ nílé ayé gbogbo wọn ló sọ nípa ìmọ́tótó ò ṣẹ̀ṣẹ̀ wá ìlú Áfíríkà gbogbo wa láti mọ ìmọ́tótó tẹ́lẹ̀ ká túbọ̀ ṣe ìmọ́tótó fi kún ká sì gbé ilé gẹ́gẹ́ bí wọ́n ṣe pa á láṣẹ fún wa nítorí wípé kí àwọn mínísítà tó wà ní ìdí kí wọ́n ṣe ìwòsàn kí wọ́n lè rí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nítorí gbogbo wa bá ń jáde ẹni tí ò yẹ kó máa kóran ẹlòmíì wọ́n ní bí náà ò bá sì tán lérí ẹ̀jẹ̀ kì í tán lè kanná. Le signe Toula-Woli, après consultation, exhorte les uns et les autres à la sagesse, la patience, la solidarité et à la mobilisation autour des dirigeants tout en s'aidant mutuellement.